Eke, alléluia. Shout hallelujah. Adura sotele fun osu keta. Prophetic prayer for the third month. Ayin Olorun wa logo. We exalt our God. Olorun ninu anu re. God in his mercy. O mu wa pari awe olojo mokanlelogun pari. He has called us to round up the fasting we just concluded. O de tun sin fun wa ni eri lori re. And he has been giving us testimony over it. Bakono adupe pe o mu wa la osu keji odun jalayo. Thank you for seeing us through this second month. Ko fi wa le ife ota lowo. You have not given us the judgment of the enemy. Ko je ka bo sinu iji. You have not put us to storm. Ai dibo ta se koja ko je ko mu emi wa lo. The recent election never take our life. Ogo ni fun oruko re. All glory to his name. A to tesi waju. Baba will proceed further. Ija lo yan ba won ba. Let's exalt the King of Kings. Ka ko rin dupe lowo re. Let's sing to his name. Oluwa mo yan o fun ife re. Oluwa mo yan o fun ife re. Osu keji koja lo obi afefe. Ko gbe mi la ya lo be mi ko gbe mi lo mo lo. Ko gbe mi ni re lo be mi ko gbe mi la yo lo. Oluwa mo yan o fun ife re. Oluwa mo yan o fun ife re. Oluwa mo yan o fun ife re. Oluwa, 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 Oluwa,
baba mi mo ni anu re du olorun to nda wa fi e ti opa oluwa awon oluwa sori anu re duro titi la to ri be je ka ma wi pe mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba lowo apata le rayo be mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba aye raye mo dupe pe mo ri anu gba lowo apata le rayo mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba lowo apata le rayo mo dupe pe mo ri anu gba O se baba mo dupe pe mo ri anu gba lowo apata le raye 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 olori aye arun ni ba mi se baba o ko ti le jete abi esi o mu eya juda lagbara o olorun to gba fun wa abi esi o olorun to gba ija wa ja lagbara giga mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba lowo apata aye raye mo mo ri anu gba mo dupe pe mo ri anu gba mo dupe pe mo ri anu gba lowo apata aye raye lowo apata aye raye lowo apata aye raye to ba ri be je ka ma wi pe o ya gbope olubala gbope mi o baba gbope olubala gbope mi o baba o ya gbope olubala gbope mi o baba gbope olubala gbope mi olubala gbope mi o baba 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 gbope mi o baba o ya gbope olubala gbope mi o baba se itewogba we are thankful and acceptable adura so tele wa fun osu keta ye ko fe di pe ya for the third month ohun la mu jade lati nu orin david ori keta de logbon the book of psalm 27 a o ka ese keji lati keta la re we are going to read verse 12 and 13 psalm 27 verse 12 and 13 psalm 27 verse 12 and 13 o ka bai pe that red dog ma se fi mi le ife awon ota mi lowo deliver me not unto the will of my enemy alo ma sha mi lo su keta yi a o ni fi o le fi awon ota re lowo deliver unto the will of the enemy ami ya o da to bo ti ririn ajo re lo lo su keta yi mo la o ni fi o le fi ota lowo mo so ni gba keta I go again bi o ti ririn ajo re lo lo su keta yi you journey this third moon ati wo you ati ebi re a o ni fi le fi ota lowo you na be give it to the will of the enemy. Oni nitori awon eleri eke dide si mi. For false witness raised against me. Ati iru awon tin mi mi ka. And such that breathed coldly. Ese keta la ni bi ta o ti sise. Verse 13 we are going to consider. Oni sugbon. He said, unless emi ti gbagbo I have believed lati ri ire Oluwa to see the goodness of the Lord in the land of the living ṣugbọn but emi ti gbagbo I have believed lati ri ire Oluwa to see the goodness in the land of the living akole adua wa fun aso tele osu keta that is a prayer for the prophetic prayer for the third month is what I title ire Oluwa wa mi ri goodness of the Lord locates me ire Oluwa wa mi ri losu the goodness of the Lord locate me this month arakunrin ati arabirin my brethren in the Lord atun ti bere rin ajo osu keta ni started the journey of the third month jo je mo pe ta ba yo meta kuro ninu mejila if you subtract 3 from 12 odun itun tin pari lo ni the year is running to an end ṣugbọn ire si ku ninu odun yi and there are goodness left in this year iyanu si wa ninu re there are miracle left in this year ninu osu keta yi especially this third month emi n declare osu yi pe osu yi o je osu ire re I declare this one as a month of goodness ayi ta n sa mi ni mo n ba wi mo ni osu ya ajẹ osu ire rẹ awọn ire to ti n woju ọlọrun fun those goodness you are believing God for lọjọ to ti pẹ long time ago loṣu to ti pẹ long month ago to le tọwọ rẹ o ba na you run after you could not get ta lori ami nla ṣe if your amen come along loṣu yi o ma tẹ ọ lọwọ bẹ o ni ṣugbọn emi ti gbagbọ say but I have believed lati ri ire oluwa to see the goodness of the Lord nilẹ alaye in the land of the living ọmọbìnrin kan ló ń bá mi sọrọ ní ọsẹ tó kọjá a woman was discussing with me last week láti ìlú london lobìnrin yẹn ti pè he called from the london o ni pastor mo fẹ
para me. Said, Pastor, I want to kill myself. Oyinbo to sọ fun mi ni o ni I want to end it all. O ni mo fẹ para mi. Mo sọ lórúkọ Olúwa. I decree in the name of the Lord. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. That sudden thing that is happening. Tó máa wò pé ikú ló kù. Now you said the next thing is to die. Ta ló ṣà mi. If your amen can be loud. Ìṣẹ̀lẹ̀ náà kò ní ṣẹlẹ̀ sí ọ. Sọ fún mi. Mo wá ń sọ fún pé o nílò láti kú. I was telling you, you don't need to die. Ìrẹsì kù nínú ayé rẹ. Goodness in your life. O sì máa ṣe rere. You shall be prosperous. Bóyá ìwọ náà wà nínú ipò obìnrin yìí. You are in that woman position. O ń wò pé lásán ló lo ọdún 2018. You think you stay through the year 2018 with nothing. O ti wò pé lásán ló lo January. You did January without achieving anything. Lásán ló lo February ọdún yìí. You stay through February without nothing. Èmi sọ fún ọ pé lóṣù kẹta yìí. I say this new born. O ò ní lo oṣù yìí lásán. You will not go to the new year alone. Dávidi wípé má ṣe fi mí lé ìfẹ́ àwọn ọ̀tá. He said, do not deliver me unto the will of thy enemy. Ìfẹ́ ọ̀tá ni kéèyàn bẹ̀rẹ̀ oṣù kó parí ẹ̀ sínú wàhálà. The will of the enemy for you to journey a month and end it in trouble. Ṣùgbọ́n ìwọ tó ṣàmì. But if you can say amen. Oṣù tó fi àlàáfíà bẹ̀rẹ̀ yìí. This month you are starting in sound health. Ó máa parí ẹ̀ sínú ògo ńlá. O ní nítorí àwọn ẹlẹ́rìí èké dìde sí mi. The fourth weakness rises against me. Àti irú àwọn tí mí mi ìka. And those that breathe. Ta ló ń gbé ọwọ́ ìka sókè. Who has laid the end of evil against you? Ta ló ń ṣiṣẹ́ ìka nítorí rẹ. Who has done evil against you? Lóṣù igan Ọlọ́run yóò ṣe ìdájọ́ wọn. This is the Lord that judges. Abẹ́ lọ gbàdúrà nìyẹn o. Who wants to pray? Ọ̀rọ̀ tí mo fẹ́ kó dìmú bẹ̀rẹ̀ ó ní ṣùgbọ́n èmi ti gbàgbọ́. Say but I have believed. Láti rí ire Olúwa. To see the goodness of the Lord. Onílò ìgbàgbọ́ o. You need to believe. Gbogbo àwọn àdúrà tá à ń gbà yìí. Every prayer we pray. Ogunlọ́gbọ̀ àwọn èèyàn tó ń gbàdúrà káàkiri ayé ni wọ́n sọ ọ̀rọ̀ ẹ̀ rí. Testify towards this prayer. Ìwọ náà fi ìgbàgbọ́ kún. You to add your faith to it. Kò lè gbàdúrà yìí pẹ̀lú ọwọ́ mímọ́. And believe with only hand. Wà á rí pé lóṣù kẹta yìí. Na this third month. O máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè. You shall see goodness alone in land of the living. O máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Oṣù tó kún fún ire ni. It is a month full of goodness. Angẹ́lì ire tó ń bá oṣù yìí ṣiṣẹ́. Angels of goodness are journey about this month. O máa jíṣẹ́ ire fún ọ. Ẹ̀pẹ̀ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three times. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. My father, I thank you. Kúrò fi àánú mú mi la oṣù kejì dá. For you make me to scratch through the second month with mercy. O jẹ́ kí n sọ ẹ̀mí mi nù sóṣù náà. You never caused me to lose my life. Oya gbàdúrà. Prayers. O tọ Jésù. O tọ Jésù. O tọ Jésù. Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Kúrò fi àánú mú mi la oṣù kejì dá. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa gba ọpẹ́ mi. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa ọṣẹ. Olúwa wa. Amen. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three times. Wà ní bàbá mi o. Say my father. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank you. Torún ò jẹ́ kí wọ́n ti lé obituary mi lójijì nínú oṣù náà. You never allow obituary to be announced only in the past month. O jẹ́ kí fún wọnú oṣù yìí pẹ̀lú àlàáfíà pípé. Make me enter this one in sound health. O yẹ gbàdúrà. Prayers. Olúwa Jésù. Olúwa Jésù. Olúwa Jésù. Bàbá mi o. My father. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Thank you. O jẹ́ kí wọ́n lé obituary mi lójijì. Mo jẹ́ kí wọnú oṣù yìí. Pẹ̀lú ara sí pé. Olúwa gba ọ̀pá mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa gba ọ̀pá mi. Olúwa gba ẹ̀yìn mi. Olúwa wa. Jesus. Alo. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus. Ẹni Ọlọ́run àánú o. The God of mercy. Ẹ̀ṣẹ̀ wo ni mo kó wọnú oṣù kẹta yìí? One thing I have brought into this third month. Tó lè tilẹ̀kùn ire mọ́ mi. I will close the door of mercy. Olúwa fi àánú rẹ̀ parẹ́. I'm free me by your mercy. Ẹ sọ́ di àdúrà. Olúwa dé. Ọlọ́run àánú o. Ẹ̀ṣẹ̀ wo ni mo kó wọnú oṣù yìí? Tó lè tilẹ̀kùn ire mọ́ mi. Olúwa dárúkọ mi. Ìdí àánú rẹ̀ parẹ́. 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 Jesus. O ní ṣùgbọ́n èmi ti gbàgbọ́. Say but I have believed. Láti rí ire Olúwa. To see the goodness of the Lord. Ní ilẹ̀ alààyè. In the land of the living. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. How Jesus was. Wà ní bàbá mi o. Say my father. Ẹran ìgbàgbọ́ mi lọ́gbọ́. My faith. Lóṣù yìí. This month. Kémi náà lè rí ire gbà lọ́wọ́ yín. To see your goodness. Oya gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ẹran ìgbàgbọ́ mi lọ́wọ́. Kémi náà lè rí ire gbà lọ́wọ́ yín. Ìfúnpẹ́ sọ.
The will of enemy for you to go and not to come back. The enemy for you to be pulled down from the ladder of sources. The will of enemy for you to sow tears. Call Jesus three times. Baba, my father. As I journey in the third month, give me to the wills of the enemy. Pray this judgment. Pray this judgment.
oṣu kẹta yi. As I journey this tunnel. Ọ̀tá tó bá dúró lọ́nà mi láti dè mí lọ́nà. Enemy are waiting to stop me. Angẹ́lì Olúwa o. Angels of the Lord. Ó yá lù wọ́n bolẹ̀. Strike them down. Ẹgbàdúrà. Prayers. Olùwàdé. Jesus. Bàbá mi o. My father. Olúwa bí mo ti ń lọ. Nínú ìrìn àjò mi. In my journey. Oṣu kẹta yi. This tunnel. Ọ̀tá tó bá dúró. Enemy are waiting. Láti dè mí lọ́nà. Angẹ́lì Olúwa o. Angels of the Lord. Ó yá lù wọ́n bolẹ̀. Second down. Enemy are waiting me this third road to stop me. Lati ba yo mi de. To destroy my job. Angel Oluwa o. Angels of the Lord. Strike them down. Agbadua. Olumade Jesus. Olumade Jesus. Olumade Jesus. Baba mi o. Oluwa. Ọta to ba duro lọna. Losu kata e. This third road. Lati de mi lọna. To stop me. Lati ba yo mi de. Angel Oluwa o. Oya. Enemy are waiting my children. Even at their place of war. Even in my place of war. Mama, yawo, even my marriage. Even the place of my daughter. Enemy are waiting us there. To scatter our journey. Angels of war. Strike them down. For Jesus, three times. Oh, my Jesus. If your amen can be five, I prophesy the name of the Lord. With the authority placed in your mouth, as you journey daily in this third month, enemy are waiting you before your children, before your wife. Lati da irin ajo yin ru. To destroy your journey. Lati de yin lona. To stop you. Bo ba ti ri ami marun se. If you make am fast. Angeli ologun o. Angels of war. Oya lubole. Amen. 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 Oro Olorun so oni ma se fi mi le ife awon ota mi lo. Deliver me not unto the ways of my enemy. Nitori awon eleri eke dide si mi. For false witness against me. Ati ru awon ti mi mi ika. And those that breathed cruel things. Awon ti mi mi ika. Those that breathe wickedly. Awon ti won ro ika si o. Those that thought evil thoughts. Awon ti won pinu ika si o. Those who are made evil mandate. Awon ti won gbe owo ika soke. Those who are in hand of evil. Epe Jesu lekan to. How Jesus was. Baba mi o. My father. Ika eniyan. Wicked personality. To ti pinu. That has made the mandate. Lati yo irin ajo mi. To stop my journey this year. Angeli Ologuda. Angels of war. Elubole. Strike them down. Iba kan so pere lo ma gbadura yen. Stop it once. Pe Jesu lekan to. How Jesus was. Ika eniyan. Wicked personality. Gbogbo awa ika soke. And I read evil hands. Lati yo irin ajo mi lenu. To journey my journey. Losu keta yi. In this third month. Bibi ise mi ni. At my place of war. Nile iya ni. Even make for my daughter. Nile baba ni. Even my father's place. Angeli Ologun. Angels of war. Oya lubole. Strike them down. Eso di adua. Yes. Orba je. Baba yo ika eniyan ika personality to ti ru mo and I've made money lati yo irin ajo mi lenu losu angeli ologun lubole Yes, Oluwa wa. Jesus. O Maria mi meje is
Ishe. If you're a man, be seven. Ika eniyo. Wicked personality. Lati le baba. From your father's side. Ika eniyo. Wicked personality. Lati ye ya re. From your mother's side. Laani awon re re. Among your friends. Ibise re. At the place of war. To ti pinu. That has made demands. Lati bi owo ikasoke. To raise evil hands. Lati si oni bi. To cause you evil. Iru ada be. Such personality. Adele Oluwa rugo la. Amen. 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 Ami wo fire ya ya ese keta la wi pe verse 13 says shuba emi ti gbagbo I have believed lati ri ire oluwa to see the goodness of the Lord in the land of the living place of right hand in the church da meta lo ma so anytime we say this one emi ti gbagbo I have believed lati ri ire oluwa to see the goodness of God in the land of the living so ni ba meta shuba emi ti gbagbo lati riri oluwa ni ile alaye shugbọn emi ti gbagbọ lati riri oluwa ni ile alaye shugbọn emi ti gbagbọ lati riri oluwa ni ile alaye nigbawo ni now ami meta amen amen amen. Wa wa pe Jesus ni igba meje. How Jesus said. Wa mi baba mi o. Say my father. E je ki lekun ire o si femi na lo si keta yi. My dog good night. Oya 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 gba duwa. O ma Jesus. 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 Baba. Baba. Igbagbo yen ni it is belief only sugbon emi ti gbagbo but I have believed iwo na ba gbagbo if you believe iwo na apa se ari be you command and it will come to pass so pe angel ire o mi o ma gbo ohun re amen e gbo oro oluwa yes oluwa e wa jise ire fun mi losun ka o ya o ya o ya gbadua oro aje baba mi gidigidi lo deba mi. Job said that which I fear most has come to me. Job beru iku awon omo re. Job fear the death of his children. Job wa ma lo siwaju Olorun lati se irubo lori awon omo re boya won ti da ese. Job will go before the Lord to make sacrifice for his children. But suddenly, ohun ti Job beru yen gan. What Job fear most? Lojo kan o so omo mewa nu. He lost all the children. Oluwa ni osu keta yi. In this third month, mo so tele ni oruko Oluwa. I prophesy in the name of the Lord. Ohun ti mo beru gidigidi bi. That which I fear most for evil. Olorun ma jo sele si mi. Oya gbadua. Orukọ Jesu. Orukọ Jesu. Orukọ Jesu. Baba mi o. Oluwa. Josu keta yi. Oluwa ma jo sele si mi. Ma jo sele si mi.
Jesus, I love. Let's talk to God. As I journey this third month, doors of sunny death before me, before my children, close. Oh, yeah, bad one. Oh, my Jesus. I wanted to sing this prophetic song. This month, goodness and mercy shall follow you. This month, I will share logo. You carry this third month. You have to name the third month. Call Jesus three times. You this third month of this year. Hear the words of the Lord. It shall be my month of goodness. The month I shall receive goodness. The month I shall receive mercy. The month that I will not destroy my joy. This month I will not weep. This month I shall receive mercy. And the Lord has blessed you in your mouth. Begin to say this unto us. Over yourself. Over your children. Over your job. Yes. Over Jesus. Oh, my God.